ǹlẹ́ o, lónìí a fẹ́ kọ́ nípa orúkọ Yorùbá fún àwọn ẹranko wa. Álífábẹ́ẹ̀tì èdè Gẹ̀ẹ́sì là á lò láti A dé orí H, ẹ máa bá wa ká lọ. Alákọ̀ọ́kọ́ a ní antelope. Orúkọ Yorùbá fún antelope ni ìgalà. Ìgalà. Ẹlẹ́ẹ̀kejì a ní bat. Orúkọ wo ni àwọn Yorùbá máa ń pe bat? Àdán. Ẹlẹ́ẹ̀kẹta a ní cobra. Ejò ní jẹ́ cobra tí sì ń ṣe sèbé. Ẹlẹ́ẹ̀kẹrin a ní díẹ̀. Orúkọ Yorùbá fún díẹ̀ ni àgbọ̀nrín. Àgbọ̀nrín. Ẹlẹ́ẹ̀karùn-ún a ní elephant. Orúkọ Yorùbá fún elephant ni erin. Ẹlẹ́ẹ̀kẹfà a ní fox. Orúkọ Yorùbá fún fox ni kọ̀lọ̀kọ̀lọ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹlẹ́ẹ̀keje a ní guinea worm. Orúkọ Yorùbá fún guinea worm ni sòbìà. Sòbìà. Ẹlẹ́ẹ̀kẹjọ a ní horse. Orúkọ Yorùbá fún horse ni ẹṣin. Ẹ ṣeun tí a wo fọ́nrán yìí. Tó bá tún di ìgbà míì a máa tẹ̀síwájú. Àṣà Yorùbá ò ní torí tèmi parun. Ìwọ ńkọ́? Ire o.